kẹrù ó dá o. Ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Onílé mo kágò kí n tó wọlé. Ọpẹ́ ló yẹ kẹrù ó dá o. Ọpẹ́ ló yẹ. Mo kó nílé mo kálejò. Ọmọdé ọjọ́ ń dàgbà. Mo kọ́mọdé ilé mo kágbà. A sì ní ìhùn tán ní láyé. Mo kí ìlọ́kùnrin mo kí ìlóbìnrin. Dàgbà rẹ̀ ń bọ́mọdé òkú wá tàgbà. Mo kẹ́ni rírí mo kẹ́ni tí ń rí. Mo kẹ́ni mo mọ̀ tí ń mọ̀ọ́kọ wọn. Ṣé òkú nìkan níyanmọ tiẹ̀ lódì? Ìgbà tẹ́mi ò lọ lódì ńlé ń kọ́ èmi ni wọ́n fò lòdì ṣe lójú òde. Èmi a máa pàjẹ́ ìsinmi mi ò tí ì mọdẹ. Bẹ́ẹ̀ àgbò ìsinmi mi ò ní rọ̀rọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ ń jánu bọ̀ ní bí àkẹ́ṣe ọkọ̀ tuntun. Tó bá wá rí bẹ́ẹ̀ orúkọ tèmi ni RMA bàbá Yorùbá. Ọmọdé ọjọ́ wọn mọ̀ ń dàgbà rẹ̀ o. Mo tún kí wa káàbọ̀ lónìí sórí ètò wa ẹṣin ọ̀rọ̀. Ẹṣin ọ̀rọ̀. Òwe lẹṣin ọ̀rọ̀. Ọ̀rọ̀ lẹṣin òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi wà. Òwe wa tòní rèé. Báyìí là ń ṣe ńlẹ̀ wa èèwọ̀ bòmíì ni. Lórí ètò ẹṣin ọ̀rọ̀ náà lẹ́wà fẹ́yìn tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa. Báyìí là ń ṣe ńlẹ̀ wa èèwọ̀ mọ̀ ní níbòmíràn. Kí lòwe yìí túmọ̀ sí? Kí ni ìtumọ̀ rẹ̀? Èyí túmọ̀ sí pé bá a ṣe ń ṣe níbì kan ó ṣeé ṣe kó yàtọ̀ sí ti bòmíràn. Bí àpẹẹrẹ ìlú Ọ̀yọ́ Aláàfin. Mo ṣe kábíyèsí fórí adé o. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbèje, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, àrọ́bàfín lọ bá pa, n ò jẹ́ rọ́bàfín. Bá a ṣe ń ṣe nílùú Ọ̀yọ́ ó yàtọ̀ sí bá a ṣe ń ṣe lọ́yọ̀ tún jí ní South California bó tilẹ̀ jẹ́ pókọ méjèèjì ló lọ́yọ̀ nínú. Ohun tó ń jóúnjẹ lọ́dọ̀ tí wá ń bí ó lè má jóúnjẹ ńlẹ̀ ibòmíràn. Ohun táwa kàkẹ́sẹ̀ ń bí ó lè má jẹ́sẹ̀ níbòmíràn. Nílẹ̀ Yorùbá nílẹ̀ Adúláwọ̀ bọ́mọ kékeré bá fẹ́ kágbàlagbà ó gbọ́dọ̀ kágbàlagbà tọ̀wọ̀tọ̀wọ̀ ni. Ṣùgbọ́n nílẹ̀ ibòmíràn ó ṣeéṣe kí wọ́n má ṣe bẹ́ẹ̀. Ǹjẹ́ wàá rí i pé báyìí là ń ṣe ńlẹ̀ wa èèwọ̀ ni níbòmíràn. Òwe wa tòní ni o kò ní jù báyìí lọ. Yorùbá bọ̀ wọ́n ní bọ́kọ̀ bá ròkun bọ́kọ̀ bá rọ̀ṣà. Ó di dandan kó fàbọ̀ fẹ́ lébùté. Ṣé ilé kòkò ń tàgbé? Níbí báyìí náà láti máa ṣẹnu ní déédéé síbí. Lórí ètò wa ẹṣin ọ̀rọ̀. Ẹ tún darapọ̀ mọ́ wa lọ́sẹ̀ tó ń bọ̀. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín. RMA bàbá Yorùbá.